celebrant, we wish you happy birthday. Àníkẹ́ máa wulẹ̀ máa rọra ó yá máa gbẹ́sẹ̀ nǹkan. It's your special day today, 2nd December. Ọmọ́táyọ̀ Ìjíwùmí Ọládòkè wà pẹ́ láyé Àníkẹ́ ojú ẹ̀ ò ní rí bí láṣẹ Ìdùmarè. Ó yá máa rìn yan fàǹdà orí kádùn ẹ̀ pé lónìí. Ọmọọlá abá ọyọ̀ bá gbígbọ́ pé gẹ́gẹ́ sọ́lọ́wọ̀n ọba. Ìjíwùmí o ẹni bá nínú re tó níwà re ó yẹ ká ṣàpọ́nlé tó yẹ fún. Ọmọ́táyọ̀ dára lóbìnrin tẹ̀gàn ni ẹ̀. Àmọ́ bí ọjọ́ adáradélẹ̀ má kù síbi kan. Ẹni ọkùnrin kò lọ́nà tó ní bẹ́lẹ̀ yìí ò jayẹ ẹni àsìjálẹ̀ ẹni. Happy birthday to a radiant woman, a beautiful soul, full of wisdom and kindness. Aláṣẹ Rushda Luxury, àfínjú fashion designer tó mẹ́nu ẹ̀. Aṣọ ọkùnrin pẹ̀lú tobìnrin ni wọ́n rán lọ́dọ̀ tiwọn. Ìyálájẹ oníṣòwò tó kárí ayé. Aṣọ jewelries, smartwatches, perfume pẹ̀lú bag tó nígbà ni wọ́n ń tà nílé iṣẹ́ Rushda. Ilé-iṣẹ́ rẹ̀ ò ní jóná láṣẹ Ìdùmarè. Ọmọ aráyé ò ní fẹ́ gbà fún olóúnjẹ Àníkẹ́. Iṣẹ́ tó ṣe láàárọ̀ lọ́sàn-án Ọlọ́run ò ní jó dalẹ́ dòfò. Crown Prince ní máa kìyìn 9-10. Ìyá mi Àníkẹ́ járelé ọmọ Ìgànná tó fi Ìbàdàn ní Olúyọ̀lé ṣe bùgbé. Ìgànná ni ẹ̀yin lárọ́fà má ṣojo arọ́fà má bẹ̀rù. Ìran Ìgànná kan ò gbọ́fà lẹ́yìn. Gbangba wájú wọn fi gbọ́ta ń lé bàbá tó bẹ̀yìn lọ́mọ. Ọmọ Ìgànná tí kì í jalè lọ́jà. Agodóńgbò ẹṣin ni bàbá yín gbé wá bẹ aṣọ. Ọmọ òlé mọ̀lẹ́ gòkè òfìkì. Ẹ̀yin lọ́mọ ìmọ̀lẹ́ ṣe wá gbà. Ọmọ òbóbìnrin sùn fẹ́ wà hàn. Ẹ̀yin lọ́mọ yígbiri. Abogun yígbiri lájà. Apá ìkúté ilé ọ̀káwùsà. Nínú yígbiri ló máa Níkẹ́. Ẹni bá ní ọmọ lòlẹ̀ yìí pẹ́ ìwọ ló rẹ̀yìn olúwa rẹ̀. Aláṣẹ Adibọ multi-biz up ló ní máa kí í gbèjègbèjọ. Crown Prince lẹ́kú ọdún ẹkú ìyèdún. Ọdọọdún láàrin yọ̀ǹtẹ̀ lórí àtẹ. Ẹ ò ní fọdún ìsàṣemọ́ láṣẹ Ìdùmarè. Adídùnnú rẹ̀ ò ní dìbàjẹ́. Ohun Táyọ̀ fi sí ọ lọ́wọ́ wọn ò ní bèrè lọ́wọ́ rẹ̀ Ọmọ́táyọ̀. Òkèlẹ́yẹ ń fọhùn. Ọlọ́run ọba ò ní jẹ́ ó jábọ́. Happy birthday to you. Ọmọ́táyọ̀ Ìjíwùmí Ọládòkè, Rushda Luxury, long life and prosperity. Congratulations.